Shukura kilo kosio. Shukura. Ọlọ́run ìgbọ́ wí kíni? David ń gbọ́ wí pé kí ló kọ́ sí. Ṣé gbádùn. Jésù. Ẹ má mójútó ilẹ̀ méjèèjì tó wà lẹ́rẹ̀kẹ́ yín. Ọlọ́run ọba. Tèmi ní kẹ́ máa mójútó. Ó tún ti ṣe o. Do not mind their business. Shukura ṣe mi lọ ń bú. Yes. Èmi lọ ń bú. Rọ́nu. Èsìkèlè bèbè tí ò lè bèbè. Ayé mi tèmi bá mi. We must learn a lesson. Afusa ya break glass yo. Ẹ̀wọ̀n rẹ̀. We don't want to fight. We don't want to kill each other. Rọ́nu. Silent cancel.